ẹ ǹlẹ́ o gbogbo èèyàn ọmọlé Sunday school tó ní àkúsí ní o ní ìjẹjọ mo ní kéèyàn kan gbàdúrà fún wa mí ẹni yẹn tó nǹkan bíi tèmi kò láìkì ṣé ń gbọ́ mi bọ̀ lónìí ẹni tí ń bá náwó ẹni tí ó bá náwó tí ń bá pèpè kò dìde tó bá dìde ó lè dìjà o kí n ṣe wẹ̀ anybody la ṣọ́ra rẹ o ẹni tí mi ò bá náwó rẹ̀ pé kò sọ̀rọ̀ tó bá lọ sọ̀rọ̀ Jésù gan ò gbà gbogbo eléyìí tí ẹ fẹ́ máa bá mi fà nínú kíláàsì yìí o tó Sunday school eléyìí yàtọ̀ òtún wọ́n náà tún sọ pé ó pakasọ ẹ ṣọ́ra rí o ok ní ìjẹjọ àkọ́ Sunday school kan mi ò rẹ́dí àti náà yín létí eléyìí tí a kọ́ ń jẹjọ ṣùgbọ́n eléyìí tí a kọ́ lé ní òun ni mo tí a fẹ́ kọ́ lé ní òun ni mo fẹ́ sọ fún yín náà ẹ máa gbọ́ o. Ọlọ́run ṣàgbà ó ṣàgbà ṣe ló ń Ọlọ́run ìlànà ọlọ́ọ̀lọ́tì ọlọ́tọ̀. Bàbá àdúrà àgbà. Ètì yín ló dì. Olúwa gbógun ti àwọn tó gbógun tì mí. Fi ìjà fáwọn. Níbo ẹjọ́ kọjọ kíde ṣé mo ní kẹ́ka bíbélì ni wọ́n nílẹ̀ wọ́n máa sùn mo ní kẹ́ jókòó. Ó dà mí ò ṣe mọ́ mi ò kọ̀ọ̀kà mọ́ mi ò ṣe Sunday school mọ́ ẹ máa lọlé. Ẹ má dùn. Everybody ẹ máa lọlé.